ohun tójú mi rí lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé rèé. Ìjọba Láǹdé sọ ohun tójú ẹ̀ rí lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé. Ìjọba Láǹdé tó máa ń ṣeré tíátà tó sì ti máa ń dẹ́rìn pòṣónú sísọ yìí rẹ̀ nígbà tí gbajúgbajà òṣèrébìnrin tíátà nì Fúnkẹ́ Akíndélé pè sókòrè rẹ̀. Ìjọba Láǹdé sọ pé odidi oṣù kan làwọn fi ya iṣẹ́ náà táwọn sì wà lóko eré náà fóṣù kan, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun ẹgbẹ̀rún 700 ni wọ́n fún òun, èyí tí ó mú kí ìjọba Láǹdé wá gba àwọn òṣèré tíátà tí wọ́n ṣẹ̀ ń dàgbà bọ̀ nínú iṣẹ́ náà pé kí wọ́n má ṣe rí àwọn àgbà òṣèré gẹ́gẹ́ bí Ọlọ́run, tí òun sì ti kọ́gbọ́n láti máa sọ iye tí òun bá fẹ́ gbà lọ́wọ́ ẹnikẹ́ni tó bá pè òun sí eko eré kí òun tó lọ sóko eré náà. Ó wáá fi kún ẹ̀ pé nígbà tí Fúnkẹ́ Akíndélé pè òun sóko eré, inú òun dùn débi wípé òun kò sọ iye tóun fẹ́ gbà, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun ẹgbẹ̀rún 700 náírà lọ fún òun lẹ́yìn tí tóun ti lo oṣù kan lóko eré.